Adénúgbẹ̀pẹ̀rẹ̀ ọdún ìjọ. Sunday sunshine pèrè ọdún ìjọ. Olówó orí adéṣe àpèrè. Ìwọ tó ṣe yìí wá ṣàmọ́dún pèrè ọdún ìjọ. Àmọ́jíire ló wọlé o. Afẹ́rẹ́ mọ́jú jíire ní sàrẹ̀. Àdánúgàjíire àbùsẹ̀bùsẹ̀. Lẹ́lọ́ bá wà ní owó dé o, àǹkù lẹ́lọ́ bá wà ní owó dẹ̀dẹ̀. Yàrá lọ bá wà ní owó kọ̀ọ̀kan lé. Wọ́n kì í bọ́ lọ́gùn ẹrù o. Wọ́n kì í bọ́ níwọ̀fà ọgbọ́n. Òyìnbó káàdì lámì o. House developer. Àbújá lọmọ ti gbé pàwó rẹ̀ wálé. Ṣé bí ìfẹ́ rẹ̀ ayọ̀ rẹ̀ ló ní kí ọ délé-délé? Òun ló ní kí ọ délù bàbá tó bí ọ lọ́mọ gangan. Ń bẹ́yìn lọ́mọ Oǹdó. Oǹdó Akímọ̀gò. Ẹ̀yin lọ́mọ Awórìn túrin rọ. Èjì ní gbé òní ọ̀hún ara lágbẹ̀dẹ. Jájá lẹ́mi ọmọ pèyìnbó dọ́là. Oǹdó kan ò gbọ́dọ̀ dewé ran bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́dọ̀ wá gbogbo bẹ̀. Alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó. Wọ́n á pẹ́ ń dalẹ̀ kí mọ́ lọ ni. Oǹdó méjìlá mẹ́rin ni o. Oǹdó mẹ́tàlá mẹ́fà. Ọmọ apáta pòtù. Ọmọ mú pò yíyá. Akímọ̀gù nìyó ara àjámà. Ó má gógó dẹ́mu mi. Ọmọ amúlà méjì sójú sẹ́yẹ. Akímọ̀gù o. Ó ti ṣe iná ó ṣe mí sí lágbára lọ́rùn ọba. Happy birthday to you. Ọ̀rọ̀ rẹ̀ ti já sọ́pẹ́ o. Ayé rẹ̀ ti padà tún ládùn o. Ìbànújẹ́ ayé rẹ̀, òfò ayé rẹ̀, àìrísí ayé rẹ̀ ti wọgbó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ o. Adénúgbà o. Happy birthday to you. Ìgbádùn ọdún kan bàbá kẹgbẹ́ lẹ́yìn. Àṣẹ iṣẹ́ mi o. Ìgbádùn ọdún. Ìgbádùn ọdún kan. Ìgbádùn